gbogbo olùgbọ́ wa ní orí fọ́nrán ayélujára yìí, ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa tí Ọlọ́run wa gbé ìgà fún olùfẹ́ ńlá èyí tí a tún gbà lónìí láti jẹ́ olùkópa nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tòní. Olúwa gba ọpẹ́, gba ìyìn wa. Ǹjẹ́ bí a ti fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ yín láti ẹnu ìránṣẹ́ yín, a fẹ́ kẹ́ bá wa dáwọ́lé wọn, a fẹ́ gbóhùn yín láti ẹnu wọn, a fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀, a fẹ́ kí ọ̀rọ̀ náà kó wò wá sàn, kó mú wa lára dá, kó tó ayé wa ṣe. Ọlọ́run gbọ́ àdúrà, Olúwa dáwọ́lé wọn, Olúwa gbé sí wọn. Ní ìparí gbogbo, jẹ́ ká lọ́ọ̀ ká yìn ọ́ lógo. Ògo ni fún orúkọ ọlá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 orúkọ Jésù Kristi. Praise the living Jesus. We thank God for this wonderful hour again. I'm able to meet you on the social media again to look into the Word of God. We thank the Most High God because adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀fẹ́ tó fún wa láti rí Sunday tí ò níyì, láti wà pẹ̀lú àwọn tí yóò tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Gbogbo ní fún Olúwa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọ̀sẹ̀ tó kọjá a kọ́ ẹ̀kọ́ àsìkò parí. Ní ọ̀sẹ̀ yìí we are moving to another new topic titled Towards a Divided Kingdom. In Yoruba it says, sí ìjọba tí ó pínyà sí méjì. Our memory scripture will be found in the book of 1 Kings 11:31, which says, And he said to Jeroboam, Take for yourself 10 pieces, for thou says the Lord, the God of Israel, Behold, I will tear the kingdom out of the hand of Solomon, and will give 10 tribes to you. Ó sọ báyìí níwẹ̀ Yorùbá, ó sọ bó sì wí fún Jeroboam pé, ìwọ mú ẹ̀yà mẹ́wàá, nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé, wò ó, èmi ó fa ìjọba náà ya kúrò ní ọwọ́ Sólómọ́nì, èmi ó fi ẹ̀yà mẹ́wàá fún ọ. Praise the living Jesus. I want us to know this moment who is Solomon and who is Jeroboam and who is Rehoboam. That's what we want to look at this period. It says, open towards a divided kingdom. Sí ìjọba tí ó pínyà. What causes the division? Why does the division occur? Last week we learned about the story, the life of Saul. The mistake and the error Saul committed, and how he sinned to the Lord, that the Lord even forsake his tenure. Today, we want to see what happened after his own tenure. The Bible recorded that the Lord chose his own people. He tried to choose David because Saul had found sin as a sinner in the presence of God. Nígbà tí Ọlọ́run wo ohun tí Sọ́ọ̀lù ṣe, ó wò pé though Israel asked for king, but it is not yet time. But what is he going to do? He needs to answer them. He answered them permissively. But what happened after that? After 2 years of Saul's tenure, he did what? All other years was just a mystery, was just a thing of no hope from God. He did it in his own self. It doesn't work in line with God's will. Praise the living Jesus. But after that 2 years, before that 2 years, at that 2 years of service, he was so committed, doing all sorts of things to please God. But after the 2 years, he did what? He sinned against God. He was of his own self. Praise the living Jesus. Today we want to see what happens to his own kingdom. We see that the Lord chose himself. He chose for himself king, whom we call David. He chose for himself king, whom we call David. He called Samuel, go to the house of Jesse. Tell them, do you want to commit sacrifice? When he asks, God, if Saul heard this, he's going to kill me. Tell him, what? I want to go and commit. I want to go and do what? Sacrifice them. And the Lord led him there to choose rightly. That is why we see in that Roman figure 1 of that first part, which says, Israeli gẹ́gẹ́ bí ìjọba tí ó ní ìṣọ̀kan. In that place, in that Roman figure 1, it says that
At the every point of condemning Saul's foolishness, God made it clear that he had sought for himself a man after his own heart. As commander over his people, he reiterated, God cannot be disappointed. He always has ready-made replacement for every leader. Please don't mess up. That's what we are going to see in these lessons. It shows that the position you and I are occupying, some people, millions of people are there waiting for your mistake to occupy it. Praise the living Jesus. You can say that you are tired of being a minister of God today. I want to tell you that immediately you stop, millions of people will occupy that position. When some misbehave, the Lord have already prepared another what? Another vessel with God, David, to the Lord. So I don't know the office you are occupying, the position you are occupying, it matters a lot. Keep on doing what the Lord asks you to do. No matter the challenges, He knows. Because if you take the step of resigning the office, a lot of people will do occupy it and you'll be a loser. Praise the living Jesus. Praise the living Jesus. In that Roman figure 3, it says God endorsed the appointment of Saul as king with a special anointing of the Holy Spirit. After all, he sent Samuel. No wonder his exploit and divine protection he enjoyed. All before and after his enthronement, you must decide what is anointing. Every time, every day, the more you are being called into a ministry or office, your anointing is very, very important, which you get through the word of God and through your prayer. Every time you need to rekindle yourself in His presence. It says in that part B, it says, Solomon wise but foolish. Solomon was a son of who? Of David. Solomon was a son of David. All the things Solomon expected, all the things David expected from Solomon was not given out by Solomon. Because David expects a lot from him. Though the Lord gave him wisdom, he was so wise. Bible even recorded before his own time and after his own time, there is no wisdom, there is no wise man as he is. Even in wealth, nobody is so wasted as him. Praise the living Jesus. But he fucked himself or messed up because he did what? He sinned in God's presence. The Lord gave him a rule. Ó sọ fún wípé ìwọ má ṣe fẹ́ obìnrin àjèjì. But unfortunately he did what? Ó ṣe kíni? Ó lọ, ó sì ṣe ohun tí ó wù ú. Ó fẹ́ ọmọ Fáráò tí í ṣe obìnrin àjèjì. Lẹ́yìn ìgbà yẹn ó tún ṣe nǹkan mi, ó tún gbé ère, ó tún gbé òrìṣà kalẹ̀ fún ọmọ Ísírẹ́lì láti ṣe kíni? Láti máa ṣe. Because he thought himself that I'm so wise, I'm so wealthy. Because of all these things, people are calling on him every time. But he doesn't know that the Lord is angry with him. Praise the living Jesus. What are you doing that people they are looking at you that you are the best? But please, in that thing you are doing, have you ever considered that is God pleased with me? Let us see that Roman figure 3. He said, however, his foolishness started with impeachment for foreign women, with the political motive of solidifying his kingdom with alliance with foreign world powers of his days. No man can help the man who abandons God for help from abroad. Hadn't God won against it? God have already won him. Ó ti kìlọ̀ fún Ọlọ́run Ẹlẹ́dàá ti kìlọ̀ fún pé bàbá rẹ̀ Dáfídì ó rìn níwájú mi mo sì mọ bí ó ṣe gbìyànjú tó, but you ìwà tó ń wò yìí ó kọjá ohun tí Dáfídì tó ṣe. Lótìtọ́ ó béèrè fún ọgbọ́n, mo fún ọ ní ọgbọ́n, ṣùgbọ́n nǹkan tí mo ní kò lò fún kọ́ ló ń lò fún. Praise the living Jesus. Tọ́ba wo ìlà kẹrin yẹn ó sọ wípé nítorí Ọlọ́run á máa bu ọlá fún ìfẹ́ inú ènìyàn kò fagbára mú Sólómọ́nì láti má ṣe wọnú ìyapa lọ, ṣùgbọ́n ó kìlọ̀ fún un. Now the Lord warned him. Likewise too, he warned you and I too. Anything you are going through that is not of God's will, please, the Lord is using this period to warn you too. That is why he says that the Lord did what? He parted the kingdom of Solomon because of what he has done. Praise the living Jesus. But there is a given grace. He says while he was still there, while Solomon was still there, the kingdom has not been parted. But after his own time, the kingdom was what? Was parted.
After Rehoboam died, the kingdom was parted. Who is Jeroboam? Just a servant. The Lord makes sure that out of 12 tribes, 10 goes to a servant, and just 2, just by grace, goes to who? Goes to Solomon. With Solomon, his son, Rehoboam, after his death. Praise the living Jesus. Praise the living Jesus. Because of our time, let us just see that lesson derived. Lesson derived one. He said, God does not want his people to be divided. He ensured that through his righteous servant, David, don't be an agent of division. Anywhere you are, wherever the Lord says, please abide. Number 2, God never takes the sins of leaders lightly. He punishes them appropriately. And when due, most especially when recalcitrance and complacency are involved. Praise the living Jesus. The Lord look at you, He is looking towards you, He is committing on you, and is looking at what you are doing. Please never let God down. Because if you let Him down, you are the one to lose. A lot of people are ready to take your place. I pray you not mess up in Jesus' name. The grace to stand to the end, the Lord will give it to you in Jesus' name. I'm looking to you, I'm watching you, meeting you next week for the concluding part. The Lord bless you in Jesus' name. Remain blessed in the name of Jesus. Praise the Lord. Hallelujah. A bẹ̀rẹ̀ ìsìn tí ò ní nígbà tí a mú orin wa níwé erin jọ Apostles Christi ní 93. Orin ìkẹtàléní àádọ́rùn-ún. Ẹ fi ògo fún Olúwa. Ògo ni fún Olúwa tó ṣe ńlá. Ìfẹ́ ló kó fún wa ní ọmọ rẹ̀. Wow.
lógo fórí ọ̀fẹ́ tẹ́ tó fún wa láti wà níwájú yín. A tún fẹ́ tẹ̀síwájú nínú ìsìn náà. Ǹjẹ́ bí a ti ń bẹ̀rẹ̀, Ọlọ́run ẹ̀mí mímọ́ wá sáàárín wa, ẹ̀mí mímọ́ wá jọba. Níbi tẹ́ni méjì mẹ́ta wà kó wà ń bẹ̀, a fẹ́ kó jọba láàrin wa, kó rìn láàrin wa, kó fi agbára títóbi rẹ̀ hàn lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀ fún gbogbo oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa àti fún gbogbo ìṣẹ́gun tẹ́ ti fi fún wa. À ń dúpẹ́. Ǹjẹ́ bí a ti ń tẹ̀síwájú, Olúwa máa bá wa lọ nínú ìsìn tòní. Jẹ́ ká rí tiwa ṣe. Má jà wá lásán. Gbogbo àwọn ọmọ rẹ tí wọ́n wà níbi gbogbo tí wọ́n wà báyìí, oore ọ̀fẹ́ Kristi kó máa wọnú ayé wọn. Ìṣẹ́gun kó jẹ́ tiyín, ayọ̀ ni yóò jẹ́ tiyín. Jésù Kristi Olúwa wa. Ẹ ké hallelujah. Bíbélì kíkà fún ìsìn orí fọ́nrán alùkájere ayé tí òní. Òun la ó rí nínú ìwé ti Jòhánù orí ìkẹrin, a kà láti ẹsẹ̀ kẹtàléníogún tí dé ẹsẹ̀ kẹrìnléníogún. Ṣùgbọ́n wákàtí ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin Baba ní ẹ̀mí àti ní òtítọ́, nítorí irú wọn ni Baba ń wá kí ó máa sin òun. Ẹsẹ̀ ìkẹrìnléníogún tí ó parí Bíbélì kíkà. Ẹ̀mí ni Ọlọ́run, àwọn ẹni tí ń sìn kò lè ṣe aláìsìn ní ẹ̀mí àti ní òtítọ́. Báyìí ni a parí Bíbélì kíkà náà. Olúwa kí ó pèsè gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ẹ ké hallelujah. Àwọn ìfilọ̀ wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò yìí, torí pé ó dá gbogbo wa sí, a wà láyé, a wà láàyè. Ọlọ́run tí ò jẹ́ kí àrùn COVID-19 kó ti gba ẹ̀mí wa. A fi àkókò ìrọ̀ wá pé ká má ṣe gbàgbé láti tẹ́tí lélẹ̀ sí àwọn òfin ìjọba àti àwọn olórí ìjọ wa, láti máa pa àwọn òfin wọ̀nyí mọ́ bí irú àkókò tí a wà yìí, àti láti lè máa tẹ̀síwájú pé ká máa ṣe àwọn ojúṣe wa sí ilé Ọlọ́run. A gbàdúrà pé láìpẹ́ láì jìnnà, oore ọ̀fẹ́ láti lè ṣí gbọ̀ngàn ilé Olúwa láti lè jọ́sìn pọ̀, Olúwa yóò jẹ́ kó ṣí sílẹ̀ fún wa. Father, in the name of Jesus. Heavenly Father, we give you all glory. We give you all adoration for the grace you have given us this morning again to listen to your word. As we are going to your word, O Lord, we want you, Lord, to fill us with your spirit, so that your spirit can guide us and show us all we needed to live our lives exemplarily. Father, do so in the name of Jesus. At the end of the world, let us all be lifted up. Thank you, Holy Spirit, as we pray in Jesus' name. Praise the Lord. Àyìn Ọlọ́run lógo fún oore ọ̀fẹ́ tí a tún ní láti wà níwájú rẹ̀. Mo gbàdúrà wípé àlàáfíà àti ara pípé òun náà ni a ó pàdé lórúkọ Jésù. A ò ní sọ ẹnì kankan nù. Oore ọ̀fẹ́ Kristi á sì máa pọ̀ nínú ayé wa. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí ìwàláàyè Ọlọ́run, bí ìwàláàyè Ọlọ́run bó ṣe ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ nínú ìgbé ayé Kristẹni. Lónìí, a tún tẹ̀síwájú láti ṣe àyẹ̀wò nípa pípadà sí ojú àlà ìgbàanì. Pípadà sí ojú àlà ìgbàanì. Oore ọ̀fẹ́ tá a fi padà sójú àlà ìgbàanì, tí àwọn oore ọ̀fẹ́ Kristi yóò máa pọ̀ sí nínú ayé wa. Oore ọ̀fẹ́ náà k'Ọlọ́run kó fi fún wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run tí a ní, Ọlọ́run òdodo ni, kì í ṣèké. Ó jẹ́ Ọlọ́run òtítọ́, ó ń rìn pẹ̀lú òtítọ́, ó ń bá wa lò pọ̀ pẹ̀lú òtítọ́. Ó sì wá yẹ kí àwa náà gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi ká fi òtítọ́ bá lò nípa títẹ̀lé àwọn òfin àti ìlànà tí ó ti là sílẹ̀.
a ní àwọn ìgbékalẹ̀ nínú Bíbélì èyí tó ṣe pàtàkì fún wa láti tẹ̀lé. Tí a bá ń sọ nípa ààlà, à ń sọ nípa àwọn ohun tí a fi ṣe àmì ibi tí a gbọ́dọ̀ dé àti ibi tí a gbọ́dọ̀ dé, àbí ohun ìní wa nípa ti ara. Gẹ́gẹ́ bí ilẹ̀, a máa ń ní àwọn ojúkò ibi tí ilẹ̀ dé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run ṣe ètò, and that is what we call the importance of ancient landmarks. It is established on the border of properties. It kept peace among neighbors. Tí olúkálùkù bá ti mọ ibi tí ilẹ̀ ń dé, tó mọ ibi tí ohun tó ń ní tó dé, kò ní kọjá bẹ́ẹ̀. So Ọlọ́run náà nígbà tí ó dá ayé àti ọ̀run, ó ti gbé àwọn òfin kalẹ̀, ó ti gbé àwọn ìlànà kalẹ̀. Àwọn ìlànà yẹn láti ìgbà tó ti dá ayé kò yí padà. Bí ó ṣe wà ní ìgbàanì ló sì ti wà títí di òní olónìí. Ṣùgbọ́n a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ti pa ìlànà dà. Wọ́n ń tẹ̀lé ìmọ̀ ara ti ara wọn. Wọ́n ń ṣe ìdámúṣe ara wọn, tí wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣìnà. Lórúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ tá ó padà sí ojú ọ̀nà tí gbogbo wàhálà tó wà ní àgbáyé yìí yóò ká kúrò. Oore ọ̀fẹ́ náà Olúwa kó fi fún wa. So also we have what we call spiritual landmark. It refers to doctrine and standard to serve and guide. And we have to religiously keep to them. There is spiritual truth and standard which have been established by our founding fathers for this church, which we call the tenets of the church. Àwọn ìgbékalẹ̀ yìí wọ́n ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ láti máa tẹ̀lé, láti máa rí pé a ò kọjá ìgbékalẹ̀ wọn. Gẹ́gẹ́ bí àwọn bàbá yìí ti ṣe, wọ́n rìn déédé nínú ìsìn, nínú ohun gbogbo wọ́n ṣe déédé, wọ́n ò ṣèké gẹ́gẹ́ bí àwa tí à ń ṣe tàǹtàjẹ́ ẹlẹ́sìn lónìí. Wọ́n ní ìfẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá sì ní ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run sọ wípé a máa tẹ̀lé Bíbélì pátápátá. Obeying the Bible fully, kì í ṣe láàbọ̀, ṣùgbọ́n a tẹ̀lé pátápátá. Ìyẹn ni kọ́kọ́. Believe in the power of prayer. Àwọn bàbá yẹn wọ́n gbàgbọ́ nínú agbára àdúrà, èyí tí àwa náà tí a fi ń kọ́ ara wa lónìí láti jẹ́ alágbára nínú àdúrà. Oore ọ̀fẹ́ tí a ó jẹ́ alágbára nínú àdúrà, Olúwa kó fi fún wa. A rí i pé nígbà tí àwọn bàbá yẹn tí wọ́n ṣe wà láyé, a rí i wípé wákàtí àdúrà wọn ò fi ṣeré. Wákàtí láago 6 àárọ̀, aago 9 àárọ̀, aago 12 ọ̀sán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí ó máa tún fi di aago 12 òru. A rí i wípé wọ́n dúró nínú àdúrà, wọ́n ń ṣe déédé, wọ́n ń rìn déédé, ìyanu sì ń ṣẹlẹ̀. Ìyẹn ni kọ́kọ́. Àwọn ohun tí bàbá yìí tí wọ́n gbẹ́kẹ̀lé, one of them again is holiness, which was the watchword of the church at the inception. We can see this in 1 Peter 1:15 and 16. They refused to put on attires of harlots and clothes that can reveal sensitive parts. Lóde òní, a rí pé ìwọ̀kuwọ̀ tí àwọn ọmọ wa ń wọ̀, ìwọ̀kuwọ̀ tí àwọn abúlé kan pàápàá tí wọ́n ń wọ̀, ó burú jáì, tí a ò gbọ́dọ̀ máa sọ nípa rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ó bá wa sọ̀rọ̀ nínú Àìsáyà 45:22 yẹn. Ó ní kọjú sí mi kí a sì gbà yín là gbogbo òpin ayé, nítorí èmi ni Ọlọ́run, kò sí ẹlòmíràn. Gbogbo ibi tí àwọn èèyàn yà lọ yẹn kò rán wa.
àkókò láti ronú pìwàdà, ó fún wa ní àkókò láti ṣe ìfẹ́ òun, ó fún wa ní àkókò láti ronú jinlẹ̀ pé ọ̀nà tí a ń gbà yìí ṣé ọ̀nà dáradára ni àbí ọ̀nà ègbé. Oore ọ̀fẹ́ tá ó padà tá ó sì máa kọ́ àwọn ọmọ wa ní ìlànà Ọlọ́run, tí ìlànà Ọlọ́run yóò mú wọn dé ibi ògo. Oore ọ̀fẹ́ náà Ọlọ́run kò fi fún wa. Not only that, they closely watch what they eat and what they drink. Àti ẹ̀dúpẹ́ àkókò yìí ó jẹ́ kí àwọn èèyàn ronú. Bí ó bá rí gbogbo àwọn beer parlours sísìn, they are all closed. It is not business as usual again. Gbogbo àwọn ibi tó ń jẹ pepper soup tó ń ṣàgbèrè tí wọ́n ṣe gbogbo ẹ̀, they are all closed. So after this coronavirus, it should not be business as usual. I pray that God will help us in the name of Jesus. They watch their dancing styles. They don't import dancing from outside. Rather, the outside people, they come to the church to tap and then go and use it in the world. But these days, you see our youth bringing dancing steps from outside into the church of God. This must stop. Some other things we have to touch is the faith of our fathers, obedience of our fathers, the word of God in their mouth. They were obedient to every word of God. Thus says the Lord. Ọlọ́run wípé ọ̀pọ̀ ìgbà a ò gbọ́ Ọlọ́run wípé nínú ìjọ mọ́ nítorí pé ìjọ ti sùn, ìjọ ò ṣe ohun tó yẹ kí ó ṣe ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo gbàdúrà oore ọ̀fẹ́ tá ó padà sí ẹsẹ̀ àárọ̀ Olúwa kó fi fún wa. The last point is selfless service. They serve the Lord and His church, not because of what they are going to receive, but with sincerity of heart and genuine love for God. Their dedication and devotion to things of God resulted in the great revival of 1930. I pray that after this COVID-19, revival will spring up all over Nigeria, all over our churches, in the name of Jesus. May God bless His word. Jẹ́ kí a gbàdúrà ká pa àwọn àdúrà méje sílẹ̀. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tí kì í kùnà èyí tí a rí gbà ní ọwọ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká béèrè fún àánú Ọlọ́run láti dá sí ohun gbogbo tí à ń là kọjá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan àti orílẹ̀-èdè lápapọ̀. Ẹ jẹ́ ká béèrè fún agbára Ọlọ́run alààyè tí a ó fi parí ìrìn àjò ọdún 2020 yìí ní ayọ̀ àti àlàáfíà láìsọ ohunkóhun. Ẹ jẹ́ ká gbàdúrà ká bá gbogbo ẹ̀mí tó lè mú kí ìrìn àjò wa nínú ọdún yìí kó já sí òfo. Ẹ jẹ́ á bá wí àwọn ẹ̀mí òfo, bá wí nínú ìrìn àjò iṣẹ́ rẹ àti àyíká rẹ. Mo fẹ́ ká gbàdúrà kí Olúwa kó pèsè fún àìní wa gbogbo tí a nílò pátápátá kí ìpèsè Ọlọ́run alààyè kó máa dá sí. Mo fẹ́ ká gbàdúrà kẹfà gbogbo ìran tí mo gbé wọ ọdún 2020 èyí tó ti fẹ́ sọnù mọ́ mi lọ́wọ́, ẹ̀mí Olúwa dá padà láàyè. Ìran ọdún 2020 má jẹ́ ó sọnù mọ́ mi lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà fún gbogbo àwọn adarí orílẹ̀-èdè wa àti gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera kí Ọlọ́run kó fún wọn ní okun àti agbára láti lè jẹ́ aláṣeyọrí. Ẹ jẹ́ kí a gbàdúrà papọ̀. Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Jẹ́ a gbàdúrà, a béèrè fún oore ọ̀fẹ́ ọ̀tun, fún ìrìn àjò ọ̀tun, fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda fún wa. Ìran tí a gbé wọ ọdún 2020 lórúkọ Jésù má jẹ́ ó sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àti agbára tí ìran rere náà yóò fi wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda fún wa. A gbàdúrà fún ìpèsè láti ọ̀run wá lórúkọ Jésù. Olúwa pèsè fún wa. Ẹnikẹ́ni nínú wa lórúkọ Jésù a ò ní ṣàìsàn, àìsàn ò ní kọlù wa. Àmì ẹ̀jẹ̀ Jésù Olúwa èyí tí kò ní yọ nínú gbogbo ewu lórúkọ Jésù kó sàmì èsì wa lára. Gbogbo àwọn adarí wa gbogbo Olúwa súre fún wọn ní okun, fún wọn ní agbára. Gbogbo àwọn elétò ìlera Olúwa dáàbò bò wọ́n, má jẹ́ fara kó àìsàn. Olúwa tì wọ́n lẹ́yìn, Olúwa ràn wọ́n lọ́wọ́. Àwọn máa yìn ọ́ lógo. Ògo ni forúkọ láyé ní orúkọ Jésù Kristi
Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A mú ìsìn tòní wá sí ìparí nípa kíkọ orin 626 okòólélẹ́gbẹ̀ta-ó-lé-mẹ́fà 626 nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí. Àkọmọ̀nà ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 22 kọjú sí mi kí a sì gbà yín là gbogbo òpin ayé nítorí èmi ni Olúwa kò sí ẹlòmíràn. A gbé ọ̀gá Ọlọ́run wa fún ìbẹ̀rẹ̀, fún àárín àti ìdánudúró gbogbo. Olúwa gbọ́ ọpẹ́ wa bí a ti ń lọ. Ọlọ́run ààbò ṣààbò lórí wa. Ìkọlùkọgbà má jẹ́ ó kọlù wa. Atẹ́gùn òdì má jẹ́ ó fẹ́lù wa. Atẹ́gùn kọ̀ró má jẹ́ ó fẹ́lù wa. Bàtà ó tún pàdé lọ́jọ́ mẹ́jọ. Kí gbogbo ògo kó jẹ́ ti Ọlọ́run, kí gbogbo ìbùkún kó jẹ́ tàwọn ọmọ rẹ̀. Gbọ́ aláṣẹ ògo ní forúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ kí ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, gbára mẹ́ta lọ́kan kó máa bá wa lọ, kó pa wá mọ́ láti gbà yìí lọ àti títí láéláé.